Toyib ó kú ọdún o, Adéwálé ó sì kú àṣeyẹ o. Báyìí là ń ṣe, báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ bí Adéwálé o. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe o, báyìí là ń ṣọjọ́ bí Toyib. Gèlè yìí kò sùn, kọ̀kọ̀ yìí kò dò kórí ẹ, mama kọ̀rẹ́. Gèlè yìí kò sùn Adéwálé, kọ̀kọ̀ yìí kò dò kórí ẹ, mama kọ̀rẹ́. Ìbálòdé tó ní o, ṣùpá mo tún ti débi ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìjàlẹ̀ o, mo dé kùtù àìbèjì yálẹ̀ ta. Mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí òní o. Ọlálẹ́yẹ Toyib Adéwálé ṣe bẹ́ńlẹ̀ ní àbúrò òde. Nínú ilé ló bá wà ní òde, mo lẹ́kùnlé ló bá wà ní ọ̀dẹ̀, wò yàrá ló bá wà ní ọwọ́ kọ̀ọ̀kan lé. Ọmọ wọn ní ìwò lódò ọba máa gbá wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Èjìgbò nílé o, mo léjìgbò ní ìṣẹ̀lẹ̀ àwọn yèyé rẹ̀ ọdọọdún lóró gbogbo. Ọ̀rí ọdọọdún lẹ́wà wà ní ọdọọdún lámọ̀rí ọ̀wọ̀ òbí ìran. Onídájí sùn onídájí ké o, ìṣẹ̀dá rẹ̀ onígbà bọ́dé. Bọ́dún bá ti dé, ìpèrègùn ọmọ òtútù wálé ayé. Ara pápá lábẹ́ tú o, mo níbi kìjàkìjà lábẹ́ ṣin. Òjòjò wá ní sowó kó mọ́lẹ̀ náà jà kókókó lárọ̀ tálẹ̀. Ọmọ Rónkẹ́ ló pè mí sórí aago. Ó ní Òṣùpá kéwì gbérànlẹ̀ kò dìde, mọ̀ bọ́ wá bá mi kọ́rẹ́ mi. Ó ní kì í ọkọ̀rí ewu o, ó ní kì í ọ bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́, bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Ìwọ ló pẹ̀lẹ́ o, ìwọ lọ́dọ̀ ọba tẹ́nígbọ̀lá, tẹ́nígbọ̀lá ti jẹ́ tẹ́nígbọ̀rẹ́. Ìwọ tí onílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́. Ẹ̀rù wẹ́wẹ́, ẹ̀rù wẹ́wẹ́, ṣòun náà fi délé lé àwọn bàbá rẹ̀. Òòṣà méjèèjì wò, wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ ẹ̀kọ́ tálẹ́ bá ti lẹ́ o. Ogun náà mi tọrọ lọ́wọ́ ọba. Jágbónígbóní ọmọ lè lòdì, ọmọ rẹ̀ já abẹ ọlọ́tún ni kò yí ni o. Ọmọ èrò lọ́fà o, àgbẹ̀ nìyí wọn kì í gbówó là lọ́wọ́ ẹ̀yin. Ẹni bá gbówó là lọ́wọ́ ẹ̀yin pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́ làwọn wọn. Ẹ̀yin làgbé o, ọmọ ló là ti sá kẹ́kẹ́. Èrò jẹ̀mí àgbésẹ̀ fẹ́ kìnkì ní kì í ìyanu ni. Mo lè pé ìwọ ọmọ dákódákó, ẹ̀yin lọmọ dákọ̀dábò nínú ilé àwọn bàbá rẹ ni. Èrò jẹ̀mí àgbé o, tẹ́ ẹ bá ti dòdò ọba kẹ́ ẹ dúró. Ìwọ lọmọ akáwó sowó, ẹ̀yin lọmọ akábí sọ̀rọ̀. Ọmọ olùgbọ̀n àgbé ṣòun náà kó kílé àwọn bàbá rẹ̀. Ìwọ tó dídẹrẹ́ pé o, tó dídẹrẹ́ pé o, tẹnu rẹ̀ sí ìka kòròbòtò. Odídẹrẹ́ ni ò jẹ́ mọ́ bí ìwọ gbégbà lọ nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìwọ o mọ̀mọ́ kú ọdún o, ó kú ọdún ó sì kú àṣeyẹ. Mo ló wá dílé àwọn yèyé tó bí ọlọ́mọ. Èjìgbò nílé o, ọmọ ewu ní wírín tí mo kàn lọ́nà Èjìgbò ń jọ sí o. Ewu ló bí ọ lóòótọ́, ìwọ ò gbọ́dọ̀ mẹ́mú ọpẹ́. Òkìyàn lówó dàgbà, ò gbọ́dọ̀ mẹ́mú ògùrọ̀. Ìgbà tó mẹ́mú ọpẹ́, tó sì mẹ́mú ògùrọ̀. Kí ni gbágọ́ ní ọmọ ní nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ sí? Ẹ̀yin lọ́mọ ewu délé, ewu dàkísà. Ọmọ adájọ́ jiyàn, ọmọ adájọ́ jọrẹ́. Ọmọ olóṣàbọ̀nú o, mẹ́bẹ́yìn lọ́mọ àti díje gbínlé. Ọmọ olómi mẹ́ta yagi wọnú ọ̀la. Ara mẹ́lúmẹ́lú, ará olúburú sá, ará odò tíjòlù pọ́n létí omi. Bàbá yín ti nílẹ̀ wọn gbákọ́sù nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ó kú ọdún o Toyib, ó kú ọdún ó sì kú àṣeyẹ. Oríire oníburú o, mo níṣẹ̀dá rẹ̀ onígbà bọ́dé. Ọdọọdún làmí rórógbó, ọdọọdún làrá òǹsà o, ọdọọdún lámọ̀rí ọ̀wọ̀ òbí ìran. Ikú ní bá ń bẹ lóde àyà fún wọn, àrùn níbẹ̀ lóde àyà fún wọn, ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Adéwálé àyà fún ọ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o Toyib ti sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé. Kó dàgbà kó dògbó, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Báyìí là ń ṣe o, báyìí là ń ṣe o,
ṣọjọ́